bá ọmú ìlú tí wàá bá ìmúlẹ̀ lónìí o ò gbọ́dọ̀ dà mí o. kí ló ń sọ àní mo bí sì sẹ́ iṣẹ́ àwọn ọmọ oníyáwóyá tí wòye yàwó òun ni mo ṣe lọ́wọ́ mo bá sì parí rẹ̀ I go call you back now. a ní pè ọ́ padà kọ́ kọ́ra rẹ̀ dànù gádà sí jàre ní bá kiri sì máa pèèyàn. ẹ kú ilé ní àkíyàrá yẹ o. ẹ kú ọ̀nà lákẹ́rù ọ̀nà. bẹ́ẹ̀ ẹ kú àtìgbà lọ́yẹ́ ni tí ń tàjò bọ̀. mo dáná èso ọ̀dàrà kí la tà dálẹ́sẹ̀ ọ̀dẹ̀ ọ̀fẹ́sì èso ọ̀dàrà lè wá bọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀ ọlọ́mọ sáré fún àjà náà yìí. àǹtí mi ṣé ti ṣetán. láàárọ̀ yàrá àkórí àparò ọjà kò láàárọ̀ ògiri oko wọn pè ọ̀fúnkù wọn pè ọ̀fárùn wọn kórí akọni àfidà lálẹ́ adákọ rẹ ni ọmọ rẹ náà ní orí rẹ bàbá mi jà àwọn olówó ẹ wọlé. olùwárí dákun gbọ́ mo ti lálejò náà àgbà lọ́rọ̀ wa mo lálejò náà. èso ọ̀dàrà onílé oríta èso tó dáa táyé lérò pé èso ọ̀dàrà àrédékò dání lóde eku kì í délé ẹja bẹ́ẹ̀ ẹja kì í délé eku. àjọǹgbọ̀rọ̀ ọkùnrin ogun ọ̀bẹ̀lẹ́kùn sunkún kẹrù ọ̀bẹ̀lẹ́kùn ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn ń sẹ́jẹ̀ òbòní mi sun mi kẹrù òbòní mi sun mi láàárọ̀ yẹn sọ fún èso tó lọ láàlú iná ìjólókun màjà lọ́mọdé dẹ́rù múrí màjà làárẹ̀ kí ó dé kí lè sùn wálé oṣù èso má sì ní má sọmọ mi. ìṣètò láàrin ògiri oko ẹ̀bọ̀ra tí ń jẹ́ látọ̀ pa èṣù gbà kéṣù gbà èṣù gbà tiẹ̀ kọ́ wọn lọ. Àtàlẹ́sẹ̀ ń bè fẹ́. ẹ ti ṣe àwọn àgbààgbà níbi tí wọ́n ti fi ọdún òbílẹ̀ ẹ̀jẹ̀ abẹ́rẹ́ ni wọ́n fi ń gbé òru ni wọ́n ti pàdé ìrùlẹ̀ wọ́n ní jẹ́yẹ́yẹ́ pé gbogbo olókùn tí ọba yìí kẹ́ ẹ jẹ́ láyé àárín lẹ́bàá wá bẹ́ẹ̀ bá lò bẹ́ẹ̀ lò àárín lẹ́bàá bẹ́ẹ̀ lówó bẹ́ẹ̀ lówó bẹ́ẹ̀ lówó àárín lẹ́bàá mo ṣí gbogbo òkìkò tẹ ẹ lè jẹ́ láyé àárín lẹ́bàá. àwa náà mọ̀ àmọ́ nínú gbogbo pọmọpọmọ ọ̀gá alábùkẹ́ tiwa náà. igi sì pọ̀ nígbó kó tó di pa amúgi ọmọ dànù gbé. òkun sì ni wá. a ò bomi olómi mu. etí wa kọ̀ tó ẹ̀kọ́. àmì ẹ̀bẹ̀rẹ̀ kí ló wọ́n tutù. olùsèǹgbè nìyá mi jẹ́bọ́ bá jí àmọ́ gbẹ́gun lójú wọn èmú wọn náà olùsọ̀nà gbé bàbá mi jẹ́ àmọ́ jẹ́ àtò sàlàyé àwọn èmú wọn náà ó ní káwa náà kà máa jáse gbé ó là lè fọ́ra ìyá àyàbá fún ọba wọn ni mọ́ wà wọn ní náà wà ní ọ̀rọ̀ dé báyìí àdéjọ ọ̀sán kí lòun ẹbọ kí ni kẹ́ ẹ̀ tutù tẹ́sán òbí gbà. orí yìí jáde gbé wọn ẹ ní ìrìnàjò ní o lọ sílẹ̀ òsì ẹ lọ rèé bá òṣòro ń bí o ọmọ tó àkọ́kọ́ ó ní ẹ̀fọ́ yìí ní ìjà ẹ̀bọ̀ ń tẹ̀. ẹ bá wa tọ́ dé ṣe bí ẹ bá kọ́ ju ẹ ṣe ẹ kọ́ ẹ ṣe kí ní sí báyìí ló ọ̀rẹ́ nínú ayé. mo dáràn wá again we go dey find the way again.
Let me think now. At least I get your borrow. But wait, am I daydreaming? I don't understand. Chatting about the invitation to one never bow and baba me move up Daro. Oh, that's a baby. How did we get here? It's not in my city. Hello, that's all. It's a fancy me ha and you will not lorry if I just say sugar. Tell us a gunner. Everything I want to say, well, we're offering many now. Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn tá ṣe pọ̀. Don't say the bad. I beg. Where do you live? When you do a gang. Mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣú bẹ̀bẹ̀. Ìlú tí wọ́n ti ń rí tí wọ́n ò gbọ́dọ̀ rò. Ìlú tó jẹ́ pé ẹni tó bá rí tó bá rò lè sọ. Wow, amazing. Koleoso ìwọ náà là ń wá bọ̀. Lórí gbogbo ẹjọ́ tó ń tó wọ́n ti ń pọ̀ jù. Kí ni tó fẹ́? Kí ló dé tó kí ẹ̀gbọ́n wa fún mọ́lẹ̀ tó sì fún lóyún? Sọ mọ̀ pé oyún tálágbára bá fún yàn. Ọmọ alágbára náà ni ó fi bí ni. A ló wá sọ fún ọ pé àwọn ọmọ alágbára nínú ìdílé wa. Ṣé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀? Èmi Koleoso ọmọ Súgbè. Kí wá ní ká ṣe sí i? Àbí kí ni pọ́blẹ́mù ìdílé yìí gangan? Ogun ló ń gùn wá ni. Torí ẹ̀ lẹ fi fẹ́ gbọ́ wa lóyún àbí? Ìran wa ò fi ní parun ni. Ká dáa fúnra yín. Ta ló fún yín láṣẹ láti máa wà burúkú tẹ̀ ń wù yẹn? Ọwọ́ wa làṣẹ wà. Koleoso, you shall know say your price. Kana. Kana wèrè wo you price àbí you no price? I was. Kò jẹ́ kí n gbá bọ̀bọ̀ lójú náà. Farabalẹ̀ jẹ́ ká fi egbò òtòlótò. Ìṣe gbogbo nǹkan láwọn fi gbò tòlótò. Wo kẹ́lẹ́kẹ́lẹ́ ti nà ọmọ ọ̀gá ìjà ń bọ̀. Àyàgbá ń takala. Àyàgbá ń tàyà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ, akànnì ká wá kí ọ nílẹ̀ ní bẹ́ẹ̀ dẹ̀yìn lẹ́yìn fámìlì wa. Dàdà kù. Ṣé fámìlì wa wò? Ṣé ẹ mọ bí tẹ́ ẹ wọ̀ ni? Kí wá ló ṣẹlẹ̀? Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ wẹ̀. Ìwọ bàbá ìta ni ẹ gan. Àti kí tún wá ni. Bàbá Koleoso bá bó ṣọ́bọ̀ lábà pa ẹ̀. Ṣé torí ìyẹn wá lẹ́yìn àtọmọ yín fi ń ṣorí ibú kiri ìlú? Ìwọ ni bàbí léèrè. Ọmọ òfò tẹ bí yẹn gan kọ́. Koleoso. Bàbá lẹ́yìn àti Koleoso ọmọ yóò bá tọwọ́ ọmọ yín baṣọ á dùn yín lọ́rùn ni. Wo bàbá lónìí lẹ́yìn àti Koleoso ọmọ yóò padà kó ẹrù yín kúrò nínú ìlú yìí. Ibi ó ní gbégbé ọmọ gbégbé ní gbégbé o. Wo bàbá àbàtà alágẹmọ bá dá olùṣà òkè ń gbà ẹ ṣubú lulẹ̀ kẹ́ ẹ kú. Ṣé ẹ̀yin ò lóògùn kankan? Á ní. Akílẹ̀ wa ń ṣe láyé. Kilimanjaro ni a máa padà wá. Tá a bá dẹ̀ padà dé ikú. Koleoso àṣelóòtọ́ lóhun Yorùbá tó sọ pé ẹni tó kú àtẹni tó nù ọjọ́ kan náà máa pàdé. Táwa lẹni tó kú, táwa lẹni tó sọ. Tantalizer ni Koleoso kílẹ̀ tó fi bá báyàwó bàbá wa sùn. Wọ́n bínú. Àbórí rẹ̀ wá burú ni. Orí rẹ̀ ò burú lásán kódà ó ti dógùn. Èmi. Bẹ́ẹ̀ ni ìwọ. Ẹ mọ̀ jẹ́ ní ó bí mi o. Tó bá bínú gan ó ní sóríire. Lémi ò sá ọmọ ò sá. Ló bí ọmọ òòṣà ayé yóò padà ṣá náà ni. Tójò bá rọ ìlú kìí ṣe. Wèrè ta ni o mọ̀ pé tójò bá ń rọ èrè òkè iṣẹ́ tẹ̀lẹ̀. Káfí gbàdúgbà ikọ̀ máa dojú kọ. Ó bí aláyé ṣáàdúgbà ni ẹni. Àbẹ̀wò ni gba wèrè tó ń lù kiri. Káfí gígùgí. Ikọ̀ ó yà fún kan. Igi náà ni ó dẹ̀ wó pa. Ilé ti yọ lójú o. Láì ṣe dragon. Fàfàlàmù ni. Ọ̀la làmú. Bàbá Koleoso. Àlejò ńlá. Àwọn bá a ṣe é rárá kí ló tó pa bàbá wa jáwé sọ̀rọ̀. Kí ló ń pa ẹlẹ́rìn? Ọ̀pọ̀lọ̀ pé bàbá sọ̀rọ̀ débi o. Ẹ̀jẹ̀ àfò. Ẹgbẹ́ mi ò sí lọ́jà rẹ̀ àní kí ni jáwé sọ̀rọ̀ ṣe fún ẹ. Ó fẹ́ pa mí àtàwọn ọmọ mi ká kúkú àǹkó. Ṣé torí ẹ̀ lẹ fi wá pa bàbá wa jáwé sọ̀rọ̀? Èmi kọ́ lọ́pàá o. Jáwé sọ̀rọ̀ lọ́pàá ẹ̀. Ibi títí ìròjọ́ mi kí ilẹ̀ mi mímọ́ ti ẹwọ́ bí ẹ̀mí mímọ́ ló bá ń panu àtẹ́gùn. Àti wá tọ̀ wá tàbá kò sí nǹkan tó lè ṣe sí òní ló kù. Èmi máa ń pààyàn máa mi wé. Ìwọ ti gbàgbé òwe òyìnbó tó sọ pé whatever you sow you shall reap. Àwọn eléèbù mọ̀ gan o. Bàbá Koleoso o ti kánjú tún ní ọ̀ràn ó di dandan kó gbé kúrú gbàjà. Ẹ ti lọ lẹ́yìn mọ́. Bẹ́ẹ̀ ni ìwọ ni. Mo mi lójú dáadáa. Èmi àtàkùn ìṣòro ní gbẹgbẹlẹ fún ojú mi. Ìbàkùn tí fọ́ ní lágbẹ̀yẹ. Jẹ́ ká máa lọ kó máa pa wá o. Kó má lọ pa wá bó ṣe pa bàbá wa jáwé sọ̀rọ̀. Ó fẹ́ gbé wà nínú àjò.